Mọ́ládéwẹ̀ mímọ́ ló gbé mi wá o. Mọ́ládé BS ló gbé mi débí. Mo ní ṣe bóun ló ń sọ̀jọ́ ibi ló ní mo ní ilé ló bá wà owó dé. Mo ní yàrá ló bá wò wọ ọdẹ nkùlé ló bá wò wọ ọkàn lé mo ní mi ò kí ọ síkú mi ò kí ọ sáhùn. Mo ní rèrè lójú owó ní o. Adéwẹ̀ mímọ́ owó ló wà gbóhùn ẹnu mi. Happy birthday to you. Mo ní kó gbogbo ìlú gbogbo ti rí gbó. Mo ní kó gbogbo ìlú gbogbo ti rí gbó. Mo ní kó gbogbo àwọn àgbà kan tí wọ́n gbólú lè fẹ́ lọ́jọ́ sí. Mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìní ìyá Kẹ́mi ìyá Tósìn mo ní ṣe bí wọ́n ni mò ń ké sí. Mo ní ṣe bọ́ mò ń dó ní ọ́ ìdú àní ní ṣe ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀hún gangan. Mo lè jìrì ará ìsòkùn ẹdún jọ bí ọmọ ẹdún tí ń ṣeré orí igi. Òbẹ́kìtì bẹ́kẹ́sí ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sàlákìsà àdá láṣọ. Mo láti má ṣe yí. Mo láti má ṣe yí Olúwatósìn lọ́nì kí ọ lọ́nì poríkì rẹ̀ jáde wọ́n ló jábí amọ̀ tó yàtọ̀. Wọ́n ní wí fún ọ wípé ò ní kú wọ́n lò nínú wọ́n lò ní ìdáláàmú tí ń jẹlẹ̀bà ògiri wọ́n ní wàá pẹ́ láyé bíi ẹsẹ̀ pẹ́ wọ́n ní wàá wá gbóbi olúwọ̀wọ̀ tìrìbọ̀ wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ wá nídìí iṣẹ́ wọn lálékún ọ̀la wọ́n lálékún rẹ̀ wọn ló ní bẹ́gbẹ́ kó bàtà wọ́n ní rere lọ́jọ́ gbogbo wọn lórí rẹ̀ apéré wọ́n lórí rẹ̀ apèsè wọn lọ́jọ́ ìbírí òní wà nídọ̀jú ẹkún fún ọ wọ́n ní bí kú bá ń bẹ lóde aya fún ọ bárún bá ń bẹ lóde aya fún ọ dúdú oṣù mo lò dúdú bí kóró òṣì mo lẹ́wà rẹ̀ ń tẹná jáde mo níwọ̀ tó mọ́wọ́ ṣe tí gbogbo ọkùnrin ń gbọ́n lọ́lọ́ wẹ́wẹ́ lẹ́yìn ò bá jáyẹ ní àyà jálè ẹni mo ní ṣe bóun náà ní dáàdi wá rí tán kúlé lórí mo ló dá aláwọ̀ bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ ó dá aláwọ̀ láì fi tí ìpara ṣe mo láwọ̀ ó dá mi ẹnu fún gbogbo ènìyàn mo ló dára ó dẹjọ́ ó dára ó dá aṣọ ó dára ó kọjá pàǹtí ẹ̀yọ̀ mú lákìní akíkanjú obìnrin akin ló ń bírú ẹ̀ lọ́mọ akin sóní yeye rẹ̀ abiyamọ tó tó abọ̀já gbọ́gbọ́ pọ́nmọ́ mo lákìkanjú sóní bàbá àdóbí ọlọ́mọ gangan. Adéwẹ̀ mímọ́ òun ni òun àgbóhùn ẹnu mi adébíyẹ ẹ̀sà mo ní ṣebí wọn ni mo ń ké sí. Mo lágún lẹ́yìn jú èyí fún jòwó ìbàdí àárán òdúdú osùn mo ní òun máa gbóhùn ẹnu mi mo ló ní kànga yìí pín yín funfun ẹnu rẹ̀ a máa dá lọ́rùn a máa mú kọ̀ọ̀kan wa gbóná yáyà. Adéwẹ̀ mímọ́ òun ní ṣe bólúwa lódìrí ẹwà fọkùnkàn olúwa lódìrí ẹwà fún ọ mo ló ń dó nílé o mo ló ń dó nílé bàbá tó bẹ ọlọ́mọ gangan mo lọ́kọ̀ wá gbé mi para mo lọ́kọ̀ gbé mi para dàgbàlá bàbá rẹ̀ mo ní mọ̀ bí wọ́n ti ń kẹ̀hún bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò mo bí wọ́n ti ń kẹ̀hún bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni ọmọ òǹdó mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ àrẹ ń dájọ́ ògùn ní gbé mo lè jí ní gbé níyìn mo ní ẹ̀ ò ṣe bínú síbẹ̀ ẹ̀ ò ṣe bájà mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ adọ́kọ̀ lójú àgbàrá ìyanrìn kò mọ̀ sí o mo ló ń do jàjàjàjà bẹ́ẹ̀ bá lẹ́yìn o jàjà mọ́ jàjà làwọn ọmọ pè yín o òǹdó tí èjèwé ẹran tí ó sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò ibẹ̀ mo lára ìlágbẹ̀ẹ́dẹ nìyẹn máa wórin tún ìran ìrìnnùgún nìyí mo lálágbẹ̀ẹ́dẹ ya ìtẹ́wọ́ gbòòrùn ya ní kí n dalẹ̀ kí wọ́n lọ ọ̀rọ̀ wọ́rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ ò bá rówó mo ní tọ́lọ́kọ́ta aládàáni yóò mọ ọlọ́nà ògbó èyí ni gbé nìyó èyí ni gbé nìyó rẹ̀ ò ṣe bínú sí ẹ ò ṣe bàjá mo ní jẹ́ kí wọ́n dókìtì ọ̀gán mo ní jẹ́ kí wọ́n dókìtì ọ̀gán wọn àgbà pálágbẹ̀ẹ́dẹ òràn ni mọ́ mo ní kò sónírè bẹ́ẹ̀ ni wọn ò lè roko mo ní kò sónírè wọn ò lè rọnà mo ní ṣe bẹ́yìn náà ló mọ gbàgèrè àṣà ọmọ ń gba fìlà àṣà o mo ní ìlú ńlá nílùú rẹ mo ní ìlú owó ìlú ọrọ̀ ìlú ohun gbogbo tó dáa mo lélẹ́dùà ẹ̀sọ́ dáyìn lọ́rùn o èyí ni wẹ́nìyàn Adéwẹ̀ mímọ́ ìlú àìnílé bàbá rẹ̀ mo lè jí ní gbẹ̀nìyàn ẹ̀ ò ṣe bínú sí ẹ̀ ò ṣe bájà mo ní ṣe bí wọ́n
náà lọ́mọ wọ́n mọ ẹ̀kọ́ mo ní dọ́fín ọ̀rọ̀ ọmọ alára tí ń dára mo lára ló máa dá ó mà ní báwọn dáràn wò lágbọ́n lọ́wọ́n bá mo níṣẹ́ ọwọ́ rẹ wá nídìí iṣẹ́ mo lálẹ́kùn rẹ̀ ò ní bẹ́gbẹ́ kó bàtà lágbọ́n lọ́wọ́n bá mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sẹ́pẹ̀ ayé ló ń bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ń ṣẹ́dùn dìkan mo láyé ò ní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ lágbọ́n lọ́wọ́n bá mo léjì rẹ̀ mo láwọn èjì rẹ̀ o àti má ṣe yóò lọ àtòsí lónìí koríki rẹ̀ jáde from Tianke Voices we wish you happy birthday o long life and prosperity o.